sa peni to a peni tin kan qurani sa kon lohun o le fere bo ba ti sumo lohun to be lo ti pade adan o si nwaju olohun Adanwo oporisirisi laye o le ma dunu laaro ko dosan ko radanwo o le ma dunu laaro ko dunu losan ko dale ko radanwo And I have been mufuli huna yi ama kalati bi alifu lami debi mufuli huna ladina yuminuna bil ghaibi to ba pe si bi ode kan pe ko sadua suratu le bakara nani oke okay. Yuqimuna salata baba ni o se kini kan suratu le bakara ina ni oke wa mimma razaquna o gba gbo pupo yuqimuna eh wal ladina yuminuna bima Ebere lo mi peru adanwo wo lo di waladina na ti o sin ti o le se wona yununa bima yewa kamaru so tun so si pe awon tan o ye won lana gba ti beru olohun o sin be o pada di yeye mo won lo mi to ki walilai eru olohun ta wi naja ma phone o si phone ora ni wa ida ki walilahi najaba naja gbogbo to do ko perfect ni lori won ta da wo ba de o le dagba ko wa fa za wa soro ila maraja opon to ma se ti o ma wa successful yo mi ko ni wa successful yo dagba ko ni wa fa za wa soro lo ma ja yo mu wa Esa mi fa Iwan sunkun nanu billahi rizuna to ba sunkun lo to sunkun bo yo tun wa lo bi alifila min dalika alkitabu la raiba fihi hudan wattaqi alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَئِكَ عَلَى هُدًى مِنْ رَبِّهِمْ èèyàn kan nínú àwọn tí wọ́n jọ wà nínú sẹ́ẹ̀lì alábùdá mi rọ́bìnrin yóò sáà máa rí tí máa sọkún gbogbo ọgbà máa rí tí máa sọkún tí ó sì máa kéwu kò sì máa ló kéwu wò ní nkí alábùdá mi rọ́bìnrin ó wá pè pé wá kí ló ṣe wọ́n tó máa ń sọkún gbogbo ọgbà báyìí àpòpò wá gbogbo àwọn tí kúkú ti jọ wà ní àyín wàhùnlá ìgbà ó ní bẹ́ẹ̀ ni
Only in ten pound lepon lo ye. Only a sepo sending tolong lemu. Bob and in Camu, till was successful. Toba till Lania to da Pelunto, motil was successful. Along with Madame Wemuku. I say what to learn of the sun or the moon and solata. Son of the Kembin. Wamima Razakuna. A young cocoa soap to rain. Very big, but I've been why a soap away. Early Roma got you ready. Why? Lay here, pool. No, I can't. A cocoa zoo. Tato Deniti. Ayo you a man being can? Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Hey, what's up, Baba? Sallallahu alaihi wasallam.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم Olaika ohun na dodo won wa tun